Ni o se o atomu adeju won. Ni baba se ko ni anu ba ke gbe won ni atomu adeju won o. Baba mo fe ke na won lowo. Atomu adeju mo ko ni. Koma ise feye keye ade ori oki oni mo ina ko yen ori ade eh ina ko Ala haula wala kuata illa billahi alazim.